Sẹ́ri pé tá n fi lọ. Ẹ má jẹ́ kí ariwo kankan kó sẹlẹ̀. Má jẹ́ kí ariwo kó sẹlẹ̀. Ọmọbìnrin kan wà nínú ìwé mímọ́. Kí ló sẹlẹ̀ sọmọbìnrin yìí? Mo wà nínú ìwé Luke. I am in the book of Luke. Orí ogún. Chapter 20. Ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Verse 29. Ibẹ̀ ló wà. That is where we can find the story of that lady. Obìnrin yẹn àti ọkọ ẹ̀. That lady and her husband. Kí ló ṣẹlẹ̀ sí wọn? What happened to them? Wọ́n fẹ́ra wọn. They got married together. Wọ́n dẹ̀ bí ọmọ méje. And they had seven children. Mo kàn fẹ́ sọ fún ọ ní n tẹ́ ń pè ní Ègún. I want to tell you something called curses. Tí Ègún bá wà láyé ẹ. If there is a curse in your life. Tí Ègún yẹn ò bá ti kúrò. And if that curse is not being removed. A jẹ́ pé o máa ń ṣe ni. That means you don't know how to do it. Tí Ègún yẹn ò bá ti kúrò. If that curse is not removed. A jẹ́ pé àwọn ará bí wọn ò tí release ẹ. It means the enemy has not released you. Tí ọmọ ọ̀bádà release ẹ nìyẹn. And if they don't release you. Ègún ò ní jẹ́ kéèyàn ṣàṣeyọrí. Curse will never allow you to succeed. Àwọn ìránṣẹ́ méjì yìí. These two servants. Wọ́n bí ọmọ méje. They had seven children. Ọkùnrin ni méjèèje. And those seven children were sold. Méjèèje náà kú lójú wọn. And all seven died at the time. Nítorí pé wọ́n bọ́ lọ́wọ́ Ògún. Because they were not released from those curses. Ègún burú débi wípé. There is these curses are very terrible. O lè pa ìranrun. It can destroy the whole generation. Ní ọ̀sẹ̀ kéde sáyé ẹ̀ báyìí. That is why I next to your own world. Ègún ti ń lo ayé rẹ lẹ́nu. Every curse is atormenting your life. Ẹ̀jẹ̀ Jésù para. Shout loud. Jesus, Mama Maria. Jesus, the Son of Mary. Àwọn tó ń jagun pẹ̀lú mi. Every hand that is battling my life. Àwọn tó ń jagun pẹ̀lú mi. Every hand that is battling my life. Tó sọ mí dáná ìmọ̀ ṣe láì. Every hand that is battling my life. Àwọn ọlọ́wọ̀. The Son of God. Ó yá kí ọwọ́ náà. God the Lord. Wọ́n tún kọ́. Àdúrà yẹn ti gbẹ̀rẹ̀. Ọmọbìnrin yìí. This lady. Ta ló ń pariwo yẹn? We still making us there. Lord, have a perfect silence in the presence. Tó gbé Yorùbá. O gbé Yorùbá. Hey! Mo rí pé o wà lókè báyìí.
I can see that you are on high place. One day flow of fire, what is that? And through rope, you are drawn down. It is a name. I don't know. That is why I'm asking you whether you are a Yoruba person. Oh, Yoruba in here. So I see something like Killeni or Noso. I can see the name Killeni or Noso. Huh? Keleni. Keleni. Yes. The one or Noso? On Noso. On Noso. Keleni or Noso. Don't go ahead. Nobody. Kilo on the shade. Hello, Ruby. Kilo on the shade. Oh, Kilo on the shade. Fire pada. They draw you back powerful. Now, go and block with you, and they block that shit. More than we'll get, come on, come. And I can see again. Walk for America. They see America here. Ni America, the money to a coin. That America that I see. Mumbe, I wear so many day one bed. I can see about 7 cars. 1-1, you call 1 less bed. They said they would not allow you to get back to America. Kill us, I'm very. Strong. Yes, Moa was bad. The Toleko ni Moa, mom mi ma wala to America. Okay. Glad to be. So Moa strong. But you know, 10 years in bad arami oya. Okay. Arami sheshe ya na ni bokoti hi. Okay. Iti masuda arami ni oti wano tamu. No kumu. Give me relate. Give me relate ma America. Mom mi ma wala, mom mi go ma America. Daddy mi go ma America. Ni America na tima wala. Oh my God. I am going for me. Everybody go. What a place. That sickness must fly away now. I am the body of the Lord. What happened to you?
Oh, mo ba se pe ade bi? Oh, mo ba se pe ade bi? But now ko o ti mo bi to wa bayi. Ni to ina. Awa la la pa. Hele bi an ga de ko la ye. Kafila.
Kafila ọmọ wo sila. Are you sure that you are the one? Ṣé àná kékeré wa mọ́? Let me go my deeper and see what is happening. Yá ti fi kúta máa. Ta ló ń jẹ́ Tajudeen lẹ́gbẹ̀ẹ́ báyìí? Bàbá ẹni Tajudeen. Yes, wọ́n mú bá sọ̀rọ̀. Mọ́nà, excuse me please. Gona, some big say he. Mo rí pé ò ń dá ráìsì tẹ́lẹ̀ ń gbà kan rí. Àjọ̀tá yóò wá ráìsì. Èlé mo ń sọ̀rọ̀ nípa ìtàn. Mo ní pé òun ta rice, wọ́n ń jáwọlé, wọ́n ń kọjáde, wọ́n ń jáwọlé, wọ́n ń kọjáde. Àmọ́ kí ló dé tí mo rí ẹ̀mí àrùn kú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Kí ló sọ pé kó gbogbo ọba kó dání? Òun máa sọ ọ́ nílẹ̀. Ẹ fún mi sórí ẹ̀mọ̀ kò fẹ́ gbọ́. Then we know how to deal with that pain. Àmọ́ mi ò kà kú tẹ́lẹ̀. Bá ti lọ̀ rẹ́bẹ́dì ni wọ́n máa fún mi lówó Lẹ́kọ̀ọ́. Àmọ́ ìgbà tó yá tí mo rí pé bísínẹ́sì yóò ṣe mọ́, mo wá lọ kọ́ iṣẹ́ ẹja. Iṣẹ́ ẹja odò, ìgbà tó kúlẹ̀ mo tún ń ta ọjà yẹn. Síbẹ̀síbẹ̀ tí mo bá ti kọ́wọ́ lù ú, ó máa rún ni. Owó yẹn máa rún. Mo bá ti kọ́wọ́ lù ú, ó máa rún ni. Mo lọ Sẹ́kọ̀ọ́, mo lọ ṣọ́ọ̀bù, mo dé ní inú oṣù kejì. Mo bẹ̀rẹ̀ ẹja yẹn padà, mo tún máa tìlú. Owó yẹn kò rún ni. Mo ti ṣiṣẹ́ mọ́, mo ní ẹ̀mí àrùn gún yẹn, wọ́n ti jíde o. Oh my God, I can't tell you how to stand up. Mo pè mí yẹn rí àrùn sọ. Láàrin yọ ẹ̀mí àrùn gún, ó yẹ jáde. Ó pàṣẹ ìpínlẹ̀ yàtọ̀. Lè bọ́ sí ìsìnkú. Lè sùn tàkà yàrá. Ẹgbẹ́ àyànkò sẹ́. Ẹgbẹ́ mi. Mo pè yẹn gbọ́. Listen. Mo pani ase. I declare. Láàárín èèyàn 15,000 tó wà ń bí. Around 15,000 people here. Tí àmì ìjìyẹn bá ní ìtumọ̀. If your MSR. Mo pani ase. I declare. Àwọn ẹja àwọn àgbà. The only work of your life. Kò sanwó rẹ délẹ̀. That is still our. Kò lọ fẹ́ sọ ọ́ dáná ìmọ̀ọ́ṣe. Ọjọ́ mẹ́jẹ bí. Holy God. O yà pé àwọn obìnrin yẹn gbé àwọn obìnrin yẹn. O ṣe ti kọ́. Àwọn ọmọ yẹn lọ́rù. Holy God. Yeah.
fẹ́ bọ́ kúrò ní ogun yẹn. Má kọ́ ọkọ báyìí. Ọkọ wà lé. O ń ta pápó tẹ́lẹ̀. O ń ta ẹ́. Kí ló ń tà tẹ́lẹ̀? Pápó náà ló ń ta. But now, iṣẹ́ ń lọlẹ̀ pátápátá. O tún wá lájẹ́ ti jẹta. Ẹgbẹ́ wọn lọmọbìnrin yẹn. Ẹgbẹ́ wọn lọmọbìnrin yẹn. Offering. I want to give offering. If you can have that offering, my baba, come out.
Kí ni ọ̀fìn náà? Àwọn ti dá ọ̀fìn. Just 1,000 naira. A ọ̀fìn of 1,000. Mo fẹ́ gba ọ̀fìn. 1,000 naira. Ọ̀pá wà lẹ́yìn lọ. Ẹbí ní àdìpá. Wọ́n wọ́n gbọ́ ọ̀nà. Find everything. Kọ́mọ bọ̀ wàbáyé. To get your. Kọ́mọ bọ̀ wàbáyé. Ẹ fún mi ní bottle water mẹ́wàá. Please give me 10 bottle water. Ẹ fún bottle water mẹ́wàá. Bottles of water. 1,000 naira. Please 1,000 naira. Má bọ̀ yẹn. Bottle water mẹ́wàá. In the hood of pain, drink a pussy in the drink that you to be anywhere you are, just find your way. If you give it up, all right, you want to come around. Oh, wait, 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 I Ten bottles of water. Drop offering. Please drop your offering. Drop offering. Drop that offering. Me about the thousand or lara. If that one I can touch you, sir, where? Forget about it. But where? You have made it. Forget about it. Ten bottles. Bottle of water. Around 10 bottles of water. Please. Oh, you have 10 bottles. Me. Please, Father, give me one. One, a bottle of water. Please. A bottle of water. Oda, God bless you, Mama. You are blessed in Jesus' name. Thank you. Oda. One bottle of water, please. Please, don't waste my time. Bring that water, please. Who are you talking about? Down here for me. Down here for me. Oh,
quite 1 minute. Please. Please follow the instruction. That's number one. Number two. You can do it. My baby. Don't forget. December. 17. 17. 18. 18. And 19. 19. Kilobesale. Amawane. Leko salame. Leko salame. Adamasida. Adamasida. Ejekati masile. Please know it now. Iwato bati bo. Inspiration. If you have not heard about this. 100.5. 100.5. 100.5. 100.5. Please meet us in the morning. Friday and Saturday. 94.9. The same time. We are Lord God Jesus. In the name of Jesus. You want to come. Money, money.